gbogbo tele ona mira o teni kan ba de baba ni abu anifata abu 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 buhari o maliki muslimi lo gbe le wa te ba ti to yato sin ti qur'an tin da ile ko ti qur'an yato ti qur'an so wala tatabi u e gbodo tele subula oju ona mi fatafara ko bi kun to ko fun te ti ko ti yato sin ti emi olorun pa lase fun yin as eh sali ku wa so ku bi emi olorun fun emi olorun mu ti lo fun o la la ko ta takuna to ba je si pe lo to le ba n pa yin emi olorun wa eriko gunu olorun ni yi latara pe to so fun wa nipa hadith eriko hadith tan ba gbo hadith kan lani oro adabi mohammad muslim ni leyi kini leyi to ba je si pe to so fun wa alquran ni ko wa leko gunu alquran ni bi jade quran ni ni so lo we quran ni oro lo na ni so ye bákanáà wo suratu jaasi ati aya kẹfà. ẹ dákun a ti gbọ́ ẹ̀rí kan tẹ ẹ mú wa lásìkò bá kan ẹ̀rí miin a tún gbàgbọ́ yìí a kà fẹ́ yiri ẹ̀rí tẹ mú wa yìí wò ni ẹ̀rí tẹ mú wa yìí ó ṣokùnfà ìbéèrè miin ìmọ̀wò lẹ́fí ń túmọ̀ qur'an. torí qur'an alhamdulilayi torí qur'an gidigbe hadisi gbọdọ ka ọ lepe hadisi náà ni gbogbo ẹ qur'an gbedegbe ni tafsiri tiẹ ṣe gbọ hadisi tí wọn wà gbedegbe lọtọ. ẹ gbà pé qur'an ó ní tafsiri. ó ní tafsiri tiẹ gbedegbe lọtọ. ok ẹ ṣe n tẹ wá tù yìí pẹlú àwọn àtẹ ká yìí tafsiri wo ló tún bẹ nitẹ tubọ ta eti tubaya wa na hada sirọti mustakimi fatabiya o bẹẹ ṣe tu fun wa ta ti rikọdu ẹlẹẹmisi tẹfsiri wo ló tun tẹ tu. tẹfsiri tó tu jíjí mo sọ yẹ gangan kò rí bẹẹ ni mo sọ fún yìí ẹ máa bọ. ẹ ok ẹ bá tó tu wọn ò sẹ́ríkẹ́ tó máa sọ̀rọ̀ tẹfsiri ẹ bá tó tu. ẹ ṣeun ẹ so ẹ tó jẹ́ kí n béèrè pé ẹ so nígbà wọn lọ́dọ̀ fita lọ nìyẹn ẹ ṣeun ẹ ṣeun ẹ bá tó tu ẹ ṣeun. so ẹ jẹ́ kí n béèrè pé kí lẹ́yìn fi ń túmọ̀ qur'an ìlú ni wàá dùn ẹni tẹ̀síìlù ni oko tẹ fẹ́ fún wa sán kò dì í pọ̀ nù tó bá tẹ̀sí kẹ́lẹ̀ míì ni yóò mí ọlọ́run sọ qur'an lè kalẹ̀ o tó bá ń mí tí àkàn tó ń bẹ tá a tó fi tú ṣé tí àwọn wá dájú qur'an lọ ni òun tún gbópọn tiẹ̀ sí mi ó gbópọn nù. ayé àtẹ ẹ kàwọn ọlọ́run ni wà á nà á dá dájúdájú èyí. kí ni nǹkan yẹ. mo ń bọ̀ ọ́ kí ni há dá nínú ayé yìí há dá tọ́jọ́ ẹ̀ torí pé ismu ishara ni dájúdájú èyí sirọ́ọ̀tì mustakima ní ọ̀nà mi mustakima tó tọ́ tí ò wọ́ maktaba àti omugbe síwájú yìí tó jẹ kútùbù tafsir aya yìí ó ní í ṣe pẹ̀lú àyà tó síwájú ẹ̀ ká tó lè mọ ti ada dúró fún ṣé qur'an ló dúró fún bí ni tọ́lá náà ò dákọ̀ qur'an nínú àyà yìí ẹni kò sì dákọ̀ hadith nínú àyà yìí bẹ́ẹ̀ ṣe wá fò lọ síbi qur'an àti hadith lórí àyà yìí ó kọ́kọ́ jẹ́ tó kọ́kọ́ bá fún máìdì mi ló jẹ́ kí n béèrè pé tafsir wo ló tu bẹ́ẹ̀ aza nínú àyà yìí
se pelu aya meji to siwaju oro kan Olorun ba debe ko to so pe dagudaju eyi ti mo so yi kini eyi ki lo duro fun e ja pada si aya 151 at 152 Olorun ni kul ta'alu atlu ma harrama rabbukum alaykum ewa mo fe ta n tolorun se le wo fun yin mo fe ka fun yin alla tushiruku bi shay'an e gbogbo si nkan kan tegbe fun mi o e gbogbo ba mi wa tegbe o wa bil walidayni ihsanan awon obi mejeji e si daada si won o wala tafalu wala taqtulu am auladakum wala taqtulu auladakum min imlakin ema tori beru osi ema pa awon omo yin o olohun ba lo ba won ninu aya kini o 151 ngo daya 152 olohun ni otuni wala taqrabu malal yatim illa billati ya ahsan ema se suma e ma se suma duki omo oruka o afi lona to gba dara olohun ka awon nkan to se lewo ati nkan to fe ka se olohun ba ka bo ninu aya 151 aya 152 no wa di 153 o me ka se nle o wa ni wa na hadha sirati mustaqima e yi mi ona mi o ti mo be ka e ma to o e ti mo so yi gbogbo ti mo ka le yi nitori time lo je ki kagbaya yen tan sugbon mo ti refer wa si 151 and 152 olorun o soro qur'an ni nbebo ko si soro hadith nbebo haya yo bi ka ma lo hadith ko ni kankan se pelu hadith papa si ti me je ki lade da ko alhamdulillah insha Allah yi so fun wa ni pe awon ewo olorun to lohun pele ewo re yi awon eto re to pele eto re yi bi ka se lugbe si aye yin ni wala tatabi usbul ema tele awon ona mi o tori pe awon ona mi na nbe bi o awon ologun won ni ewo ti won awon nisago awon na ni ewo ti won awon oloya awon na ni ewo ti won ona kan na awon yen na wala tatabi usbul ema ba tele ona ogun ona sago ona oya ona batana ema tele o fatafarraqu bikum an sabilihi ke ma ba wa yese ku loju ona tolorun oba ni o so awon nke ewo olorun wa ni zalikum wasaqum bi iyen ni mo pa yin la se re o la allakum tatakun ke le ba le sora fun mi olorun oba o ke le ba le beru mi o so aye yi pelu ara to si waju kuru nkan kan se pelu owo Qur'an gege fun ara re alhamdulillah si ni nkan kan se pelu hadith fun ara re yala o ni ka tele Qur'an ni abi ka tele hadith ni no nke iwo to mo ba ka ale ninu awa aya ye ati nke eto to mo n ka ale lo ni amuduto ka ma muduto nkan mi okay ibe ti mo wa be te fun wa lo maya yi wa o ni pe kila lo bo sunwa ta fi gbọ́ tádìsì àgbà wọlé tàbá nígbà wọlé èsì rèé látọ̀dọ̀ ti mi tí mo bèrè béèrè. Alhamdulillah inú mi dùn pé ohun tí mo sọ gan lẹ sọ látara pé ẹrù kékeré tó máa wáyà yìí wá mo ti sọ síwájú mo ní ọlọ́run ọba ń gbà mí ó lè mọ kọ́mọ òun wù ó lè lò fún tó yẹ kó yẹ fi dákọ̀ gbogbo tó wà lálùkù rárẹ̀ o lè lo aza tó já sí pé tó sọ fún mi pé a ní gbogbo ọ̀rọ̀ ìkìlọ̀ tí mo sọ fún ẹ mọ̀ pé mẹ́rin yìí náà padà sọ. Ní ti mo sọ kọ́ o àtẹ̀sọ̀ kankan náà pàápàá àwọn èèyàn sì gbọ́ yé. Ok ntẹ́yìí sọ ntẹ́yìí sọ gbọ́ ẹ ntẹ́yìí sọ ó yàtọ̀ sí ntẹ́yìí sọ. Èmo tó ń padà ń là kó aláyìí kò bí ní Quran. Kí lẹ kàá ń sìn ọ̀rọ̀ tó kọ́kọ́ ń ka bọ̀ kó tó di pé ẹ wá sọ fún wa pé nǹkan tẹ́ ń káàbọ̀ yìí ni ń tọ́ka sí kí lẹ̀ ń káàbọ̀. Nǹkan ń káàbọ̀. Ẹyin bí lẹ́tí ni tẹ́ ń káàbọ̀. Allah akbar. Àfa ẹ máa gbọ́ ẹ máa gbọ́. Kúrò ní ẹ̀ lẹ́ ń ká.
tabanka Qurani bo si gbogbo hada ni Qurani lo gbe fun Qurani ni tabanka Qurani bo si gbogbo hada ni Qurani lo duro fun Qurani ni ava eleyi la ye ko tule ye ko tule ye ni oro ta nso ye ko tule ye ke le ko Qurani lo n to ka si lo suratul bakara ayati aya la ko tafsiru re mo nra tafsiru nti tafsiru so sin temi so be mi se gbo yin ko yato gẹgẹ bi nkan so nsin e se ma be nsin e ye kabota aloro to so nsin se se mo ko nlo alquran na alquran na le ti mo le ti alquran na le oro ti a nba bo okay to mo ya za oro yin o okay wa ni tumo si pe ko ja si pe oro ye ni kan to lo so e mo ko alquran ni so oro po mo alquran oro po mo to won ni to de je o fi to ni ka lo now se ora sandi e ma gbe mo mo ti gbo iye mo alhamdulillah mo kan fe ke wo si kini kan ni isin eh mo ni morabo mo ba o morabo mo ra sibi mo ra koko mo ra saso full stop ki wo yi ti mo ra owo re wo pupo ki wo yi tabi eyi ti mo ra eyi nibe yen ki lo tun mo si se bi awon kan si mo ra ni bene ni woro ti mo si so lo mo ni gbogbo ti jade abe ko ni ehe a e mo gbe mo gbe mo gbo ninu mo hada isharatun lil qarib hada isharatun lil qarib te ma lo hada in to sumo ti an da ko to sumo won oni won lo fun olorun ba n boro obo olorun ni to so yi o afẹkẹ mọ pé tí ń bá bọ àti tó sọ ẹ nísìn inú kúránì gbogbo ẹ wà bó ti yé ṣùgbọ́n tá à ń bèrè ni pé ìjẹ́ aláì láàyè yìí sún kúránì gẹ́gẹ́ ló dúró fún ni àtọ́rọ̀ tí ń bá bọ̀ kúránì. ìkan ló yìnbọn dúró fún ó dúró fún ọ̀rọ̀ tá à ń bá bọ̀ fún sínú kúránì ó sì dúró fún kúránì gẹ́gẹ́ fún rẹ̀. níbo lẹ ti rí pé ó ti dúró fún kúránì ẹ fi hàn mí. ṣé bá a gbọ́ tá a gbọ́ ṣùgbọ́n tẹ̀sí ìwé ló sọ bẹ́ẹ̀ pé tó pé ẹyin lẹ sọ yìí o tẹ̀sí ìwé ló sọ bẹ́ẹ̀ pé a dá yìí o ó dó fún kúránì nínú àyà 153 súrọ́tù aliyahu ẹ́ ó sì dé 155 but at least sorry simple fun tan sọ gan láàkà sí àrùsí àfà àgbọ́yé àìgbọ́yé àìgbọ́ra ayé ló sọ ní máa tẹ́yiná músàlìkì tá a tà ló tún tẹ̀lé ẹ̀ tó ọ̀rọ̀ míì ló tún bẹ̀rẹ̀ ibi tó ní a tó kàsí lágbí sí ọ̀rọ̀ míì ló tún bẹ̀rẹ̀ o fún ma àtẹ́yìnà musa alikitaba tamaman alalẹ́lì ahasana wa tafsilan likuli sehun wahuda wa rahma la'allahum bilikọ ìrọ̀ bí wọ́n yóò mọ̀ ọ̀rọ̀ ta ọ̀rẹ́ ìta lọ́wọ́ tún sọ́mọ̀ yẹn so ti yé agasi pé aya 153 yẹn ó ti parí ìtọ́nà ń bá bọ̀ nínú 151 and 152 ok ṣe rí ọ̀rọ̀ wo ń ṣe ọ̀rọ̀ ìyẹn jíjà bí kò ṣe pé ká máa rántí wípé lọ́jọ́ kan á pàdé ọlọ́run akasalika ẹ ń bá pèpè ìsìnà gbogbo ẹni tó bá tẹ̀lé lórí ìsìnà yẹn lórí ẹni ẹsẹ̀ wọn kì í ṣe pé òní èrò o á rò yẹ lórí tó pọ̀ jù ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ gá sọ bí àdébí ṣe sọ gẹ́lẹ́ ẹ ń bá sì wọ̀ lọ́nà gbogbo ohun tó jẹ́ ìjìyà fáwọn tó sì lọ́nà ó tún bẹ lọ́wọ́ tiẹ̀ náà. ẹni tí mo sọ náà ni ẹ ọlọ́tọ̀ sí ọmọ ọba yẹn lè yàtọ̀ síra wọn. ẹni tí ó bá fún èèyàn mọ̀nà gbogbo ohun tí ń bẹ lọ́rùn àwọn tí ń bẹ níláàdá fáwọn tó fi mọ̀nà ó tún bẹ fún òun náà. ibi tí ọ̀rọ̀ ti léwu ni fẹ́mi tó ẹni tó bá gbá máìkì mú tó ń sọpọ́ lọ ń sọ pé ànábì wí pé ó gbọ́dọ̀ kí ìsara dáadáa kó dámọ̀ níwọ̀n kó dámọ̀ níwọ̀n ni o sori pe agbára rẹ o ni pe ṣe rí ẹ má lọ sí jìnnà ṣe rí ọ̀rọ̀ tẹ kọ́kọ́ béèrè ẹ ti béèrè pé àdísì gangan èyí lẹ ń béèrè pé òsùn wọn wọn ló wà fún. ẹyin láǹfààní àti bíbí ilé ìtura ẹ ní o ní o ní kẹfì ìfẹsẹ ká ní pé ọ̀rọ̀ àdísì gangan lẹ pé ibo ló kọ̀ fún wa gangan láti tẹ̀lé àdísì mìíràn àkọ́kọ́ náà ilé yìí náà sí pé ọlọ́run dàpọ̀ bí ọlọ́run ló ti yé àmọ́ bí mo ṣe ń fẹ́ ránfẹ̀lẹ́ sọ náà ẹ̀yin ẹ gbìyànjú
lati bi bo mi ye so nti mo beere esi re gege mo fe mu bayi o su won wo alhamdulillah eyi na ti mo ti dadi si bayi pe adisi ti kuro ni oro pe kaka so pe oro oro o ti kuro bawo gbogbo ara mo pe ti dadi si oro ni jebe sugbon kini ji adisi ti won ni ka lo ati so e ka to kun si now adisi ware yana o mutuma lowo ni o mutuma ise lowo ni o mu ituma ifile lowo ni oda iru ti ape nigba ti a fe ki o lekan adisi tekiriri ni adisi tekiriri ni iye ni pe adisi to waye nipasẹ ifirele ni abdullahi ibn abdurabbihi ati umar ibn khattab radiyallahu anhuma awon mejeji ni won la laarun pipe kisi pa na bi ma ma ko won sa be to be se pe ore ko sa di si pe ojise ma so ndo kan pe ta ba fe pe ni o e so pe allahu akbar allahu akbar ko si ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ ọ̀run pípé ó ṣẹlẹ̀ àlébì sọ fáwọn sàábà àwọn sàábà bèrè pé báwo láti máa kí sáwọn mùsùlùmí kí wọ́n kírun àwọn kan dábàá pé ẹja máa lu aago gbọ̀ngàn àlébì nínú àwọn nàṣọ́rà ni wọ́n máa lu aago àwọn kan ní ẹja kan náà tí náà bá ti jò wọ́n ti mọ̀ pásíkò tó oh àlébì ní àwọn ọmọ ìgbín sínú yẹn àwọn ní kí wá láwà lò àlébì ní ẹsẹ̀ sùúrù ọmọ wọn tọwa sọnà wọn sọ bí òní nígbà ọdọjọ kejì abdullahi ibn abdurabbihi àti umar ibn khattab wọn wá bójúṣe ọlọrun àwọn méjèèjì wá ń sọ pé àwọn ń sùn àwọn lálàá pé ẹnìkan wá bá wọn lójú ooru ó sọ pé ànẹ́bí yìí ń bi léèrè pé ẹ̀yìn tàbí ẹbí léèrè pé bóun lẹ́sẹ̀ máa pèrè síbi irun ọ̀dà o bẹ́ẹ̀ sì pèrè síbi irun nìyí o allahu akbar títí dé parí náà wọ́n jí sáyé tán wọ́n abójúṣe ọlọ́run tí wọ́n bá wà lẹ́wọ́ sẹ́lẹ̀m ànẹ́bí rí háàkàdà bó ṣe rí gẹlẹ́nu ya bilal bilali wa ta'al alimhi li'anna lahu sawtun fa yaqul bilal ohun ni ohun agogo eyin mejeji te lala ohun yi o jake ona alebi wa ni ki umaru atabla bi ro obi ma ti ro bi yi ki wa ko bilal ni irun pipe lónìí àwọn mùsùlùmí ń pèrò kò sí sínú quran lónìí à ń pèrò kì í ṣe àdìsí padà ibi sọ pé olóbi bí kò ṣe pé tẹkìrírí ni ṣàbí kan ló lálà ni àwọn méjì ló lálà tára ibi sì fi rinlẹ̀ bẹ́ẹ̀ ohunkóhun tó bá ti wá báyẹn káwọn afáà tó bá wọlé gbogbo alájọ mọ̀ pé àkọsílẹ̀ àdìsí ní problem àjiyẹ̀yẹ àjiyẹ̀ pé àkọsílẹ̀ àdìsí ó ní problem ojú sì fa problem rẹ̀ nítorí tó clean ni gbogbo ayé òjìṣẹ́ ọlọ́run àwọn sàábà ń kọ kùránì ilẹ̀ àti àdìsí ilẹ̀ láti ojú ayé òjìṣẹ́ ọlọ́run ni wọ́n ti ń kọ kùránì ilẹ̀ àti àdìsí bẹ́ẹ̀ni àti kùránì àti àdìsí àkọsílẹ̀ méjèèjì bẹ̀rẹ̀ nígbà yóò jí sí ọlọ́run àwọn sọ̀ábà ibi tó máa kọ kùránì sí báyìí wọ́n tó kọ àdìsí sẹ́gbẹ̀ẹ́ kan sẹ́gbọ́ ìyẹn lànẹ́bí wá rí pé àkíní ṣe yín ó máa kọ kùránì mọ́ àdìsí mo fi wá sọ pé ó dáa látẹ́kìtìbù á ní àdìsàn ní ìsìn ẹ má kọ àdìsí kankan lẹ́mọ̀ ẹ ti fẹ́ dàpọ̀ mọ́ra wọn kí n sì sìn kankan náà ẹ má kọ àdìsí kankan lẹ́mọ̀ ní ìsìn lẹ́yìn ìgbà tó sọ yé tán tó yí àwọn sàábà wa mọ̀ pé ọ̀tọ̀ ni kùránì
oto ni hadisi wo tun pada wa nko kini sile hadisi sile kile ri e ri e ni bi pe awon ogun ta le bi ja leta to ba ko ranse si wa hadisi ale bi ni to ba so yi pe n ta le bi ba so n to ba se n to ba fi re le n ta fi re yin re ninu iwasi ati mo ise adama to lo n dama ni hadisi gbogbo leta re patapata hadisi ni mo si ko le ni